láì ṣe pé ẹ ní nǹkan kan tí mo fẹ́ introduce láì ṣe pé ẹ ní èèyàn kan. Hello mọ́mí. Hello mi gbọ́. Ṣé ẹ ń lọ ní sà? Báwo ni ò bá ṣe dáa tó kárákùnrin ilé ìfàyè ẹ̀fọ́? Sweetheart, baby, mama sùn nìyẹn. Baby, baby, mo fọkàn. Baby, stand up, it's in low now. It's in low now. No, tí mo ti ṣe tán látàárọ̀. Tí mo gbé àti máa ṣọwọ́ kan sí. Lọ́rọ̀ mi ṣáà ti sọ fún ẹ next time tí màmá wa máa jíjà ọkọ̀ brain. Okay, how far àpọ̀ tí mo sọ fún ẹ. Má wọlé tó ṣe ìbùdó ló máa ṣiṣẹ́. Promise. Mi ò fẹ́ nǹkan tó ẹgbẹ́ kìíní o. Tí mo ṣe bá ṣe, má wọlé. Okay, I'm going. All right. Thanks. Mo sọ fún ẹ pé tí ẹ ta mo ṣẹ̀ṣẹ̀ béèrè. èmi mà ní olùgbàlà torí ẹ̀yin kìíní wọ̀nyí lé mi kúrò lọ́dọ̀ rẹ̀ wá sílé ayé ọlọ́wọ́ ọ̀tún ni mo jẹ́ olùmọ̀ rẹ̀ tẹ́lẹ̀ ó nítorí pé èmi fẹ́ gbéjọba èmi ga ju tòun lọ ó gba ipò kúrò lọ́wọ́ ó gbé bàtà nínú àwọn ọmọ rẹ̀ tá a bá bí ìyànjó ìyàwó ni ó yẹ ó lè láti yẹ kí náà fà ní balógun tí ò lè lógun mo fi ṣẹ́ lé yín lọ́wọ́ wípé ká ẹ bá polú táwọn èèyàn yìí ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn èrò ìjọba ọ̀run pọ̀ sí ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn ènìyàn tẹ̀síwájú nínú iṣẹ́ ìsìn wọn ọ̀nà ọ̀run tẹ́ ń pè ní tóóró lọ́nà náà àwọn ẹsẹ̀ tí ń gbàgbé ti ń pọ̀ ṣé ẹ sùn lọ ní àbẹ́ ẹ ti gbà wọ́n láyè kan fàdúrà àwọn obìnrin sínú ìdè kí náà fà ní iṣẹ́ tí mo gbé lé yín lọ́wọ́ ẹ jáde lọ ẹ ṣiṣẹ́ fún mi ẹ rí i wípé àwọn ìgbéyàwó tó fẹ́ ṣèso kúrò gidi gangan mú wọn kúrò kẹrẹ́wé ìlẹ́kọ̀ọ́ láàrin wọn àbẹ́ ẹ ti gbà wọ́n láyè kan fàdúrà àwọn obìnrin sínú ìdè bóòlù ti yẹ kó fẹ́ gbọ́. Mo gbìyànjú gan. Mo fi gbogbo agbára mi àti ètò mi ṣiṣẹ́. Mo ti yí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ọlọ́kàn padà sí ọ̀dọ̀ wa. Mo ti yá wọn ní owó kíákíá láì mọ̀ pé ẹ̀mí wọn ni wọ́n fi san. Mo gbìyànjú lọ́pọ̀lọpọ̀. Owó kíákíá tí ó gbẹ̀mí wọn kúrò lójú. Bẹ́ẹ̀ mo gbìyànjú. Ó gbìyànjú. Ó yá wọn lówó kíákíá. Ọkàn àwọn mélòó ló ti ṣubú? Mélòó ló ti pàdánù? Mélòó ló ti pa kúrò lọ́nà ìjọba ọ̀hún tó o ti gbé sọ́nà yìí? Ọ̀pọ̀lọpọ̀. Mo fẹ́ wọṣẹ́ ẹ̀ náà ọ̀yẹ́là. Mo fún wọn nígbà díẹ̀ sí. Tó o bá kọ̀, tó o bá yanjú àwọn ẹbí kó o dé wọn mọ́lẹ̀, wọ́n gbà kó kúrò lọ́wọ́ rẹ̀. Olufisun. À ń gbìyànjú. Tọ́ba ń bẹ̀. Ẹ̀yin ẹlẹgbẹ́ rẹ̀. Ìwọ. Bóò ni ìrìnàjò rẹ ti rí dé ayé? Olufisun mo ṣiṣẹ́ níbi iṣẹ́. Pẹ̀lú gbogbo ẹ̀bùn tí mo fi fún ọ, mo fún ọ lórí ọ̀fẹ́. Kó o lè bá àwọn èèyàn sọ̀rọ̀ kí wọ́n sì gbọ́rọ̀ sí ọ lẹ́nu.
sówó ló fẹ́ fún wọn ni àti kí ni tó fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ ń gbọ́. ọ̀pọ̀lọpọ̀ ni mo ti fà lọ sí ìsàwọ̀ tí ògbówó sì ti ráre láíláí ọ̀pọ̀lọpọ̀ ni mo ti kó wọnú ìgbéyàwó wọn mo ti fi àrékèrèké mo ti fi gba ẹ̀mí àdúrà kó lẹ́nu kí ayé wọn sì di asán mo sì lè jẹ́ pé wọ́n kó ìríra ìpínyà láàrin wọn ṣùgbọ́n mo ti fi àrékèrèké mo ti fi bọ́ sáàrin wọn mo ti gba ọ̀gbá ayé kò lọ́wọ́ wọn ó sì lè wò kí wọ́n kú fún àdúrà mo fi àrékèrèké mo fi gba àdúrà kó lẹ́nu wọn láti lè fà wọ́n sínú ẹ̀ṣẹ̀ àti láti gba ògbó. èyí tí mo fẹ́ kọ́ rèé o àti ń ṣàṣeyọrí lórí àwọn kìrìsìtẹ́nì inú mi dùn kó mú bí kò tó kún ipò rẹ fún tó ṣe yìí bí kò kún ipò rẹ èyí tó fẹ́ kọ́ aláìláìlá ó ní ìrìnàjò rẹ ṣe nígbà mo fẹ́ kó o dé. Olufisun ẹ lè rán mi níṣẹ́ kí n má jẹ mo ti gbìyànjú gbogbo agbára àti ipá mo ti gbá ògbó sọ̀rọ̀ lọ́wọ́ mo ti gbé oúnjẹ fún wọn dípò àwẹ̀ mo ti fi patí oríṣiríṣi patí klọ́ọ̀bù mo ti fi dípò ìṣòwò fún wọn. ẹ pé o ṣọ́kùnà. Olufisun mo ti mú wọn sí ẹlẹ́dàá wọn nítorí pé wọ́n ti gbàgbé wípé ẹlẹ́dàá wọn ló lè kó wọn yọ nítorí náà Olufisun mo gbìyànjú gbogbo agbára mi àmọ́ bó ti wá jẹ́ ni kò tí ì yé. tó wá láwọn èèyàn tí ń wà lábẹ́ ìgbèkùn rẹ ti ń bọ́ kúrò ìdílé tí mo fi ọ́ sọ́rè wọ́n ti kúrò bí a fi wọ́n sí. gbogbo àwọn tó olóhùn yìí wọ́n sì tún ti ń pọ̀rọ̀ Olódùmarè lọ́wọ́ ẹnìkan kú lórí àṣedédé wọn èyí sì máa ń fi wọ́n lọ́kàn balẹ̀ tọ́pọ̀ ẹ sì mọ̀ wípé àdúrà tó jáde wọ́ wá ẹ gbọ́dọ̀ fún wọn láyè èyíkéyìí nínú yín tí mo bá padà pé ìpàdé pàdáwìrì tí ò bá sọ iṣẹ́ rẹ̀ kó múnádóko wọ́n pààrọ̀ rẹ̀ wọ́n sì ṣèdájọ́ rẹ̀ lójú ẹsẹ̀ ṣe é gbọ́ báyìí. kò sáǹfààní kò sórí ọ̀fẹ́ kankan fáwọn ọmọ yìí mú lo gbogbo ipá àti agbára tí mo ní láti rí i wípé gbogbo wọn padà dẹni rẹ̀. arẹwà ọdẹ ọdọ ògbẹ́kí arẹwà mo fẹ́ rí ọ. o ṣe káàbọ̀ mo fẹ́ ràn ọ́ níṣẹ́ ni mo fẹ́ kó o lọ lé Adétúnjí pẹ̀lú àṣẹ àti ipò rẹ̀ nínú ẹgbẹ́ kìrìsìtẹ́nì o gbọ́dọ̀ bá wálẹ̀ o lọ lé wọn o lọ dabẹ̀rù mo fẹ́ ọba bẹ̀ jẹ́ o lọ bẹ̀ o lọ ṣe bí ọmọ ọ̀dọ́ ń bẹ̀ mo fẹ́ kó o da ilé náà rú lo àrékèrèké rẹ fa ọkọ rẹ mọ́ra jọ̀wọ́ láṣepọ̀ sọ pé olóyún mo fẹ́ ọ̀dánú léwu ìyàwó rẹ̀ ó bínú yóò kó jáde kú òun lé mo fẹ́ lo ìṣubú Ọlátúnjí ìṣubú rẹ̀ ṣe pàtàkì sí wa ó ń da ìjọba